kiri gbogbo ibi tẹ ti lórí ọfẹ láti máa gbọ mi mo ń kí gbogbo ẹyin bàbá bàbá nínú iṣẹ olúwa mo ń kí gbogbo ẹyin ẹbí mi both home and abroad mo ń kí yín wípé àṣẹ àlàáfíà lẹwà a sì kó ìmúra àti parí bóni ká ṣe pé oṣù yìí lórúkọ ọlọrun israẹli ayọ ló máa fi parí oṣù yìí o
wa de ra anu gba mo fe ko ma ki awon ore to ba wa nbe yen ko ma bere pe se alafia na wa emi gan fe ki yin die loni kin to lo gbadua fun yin sugba ipade alagbara to ma waye ni ilu Eko yen le se nwo mi o gbudo mi si e lola ba ko to di gba yen je ma ki yin be yin na se kimi kin ya wakati soto ki wo na ko ki awon to ba feran ni bi be yen ah prophet ile san mi how are you god bless you ah mo ki yin yo dara kun yin ore mi prophet adetayo lati abuja how are you eyan mo woli gbogbo ti mi o le ma daruko yin to mo ki yin loruko oluwa ah sister gbadebo lati uk us she alafia lewa o god bless you omo mi olasukan mi she alafia lewa yo dara kun yin o god bless you bo mo ri eyan ki mo kan fe ko ki eyan meta nibi to wa ti mi ba le ki otan o ye ko le ri eyan ko ki dada nibi to wa ki won na kan ki won dada pe se alafia na wa evangelism leader mi adeola god adeola se alafia le wa de mi na se wa ni alafia nibi loruko jesu oluwa yo dara fun yin e di akure mu dada lola o ki e gbadua ki se yanu ko se nbe si alafia ni ewa bi awa na se wa nbi ah sister oluwa seun mary si alafia lewa anti oni oni emmanuel adetayo si alafia lewa bi awa na se wa nbi bra michael aderemi si alafia lewa bra samuel oluwa femi si alafia lewa prophet femi father iro oro femi joshua father iro lati lorin mo kin yin o pe si alafia lewa god bless you ese o mo kan ya oni soto lati kiyin kin to lo gbadua fun yin ka to ke to gbo nipa awon adua kan se to ma lagbara ti a fe gba nilu Eko lola mo fe kan ya iseju ina soto kin kiyin die pe si alafia lewa bo ri eyan meta na ki ko de ma share message yen fun awon eniyan ki awon na kan darapo mo wa nbe bra taufik lawa si alafia lewa god bless you ogun ogun fi ade Adekunle si alafia lewa good afternoon bra Emmanuel Aworinde si alafia lewa nibi te wa bra Dami si alafia lewa or sister Dami loruko Jesu Oluwa o ma dara fun gbogbo yin brother Oguntunde Olalekan god bless you Oyenike Adeoti god bless you anti Mayowa or brother Mayowa si alafia lewa nibi te wa sister odun ayo asha odun ayo olaniyi shalafia lewa anti kemi kemi lati I think it's US god bless you yo dara fun yin share message yi pelu awon eniyan ni kia kia mo fe ko o kere tan invite eyan bi marun mewa ki gbadua fun gbogbo yin lapapo tori pe program to ma waye ni ilu Eko lola o ma je program to ma lagbara pupo ti mi o fe ko ti e miss rara ti rara adua ti mo fe gba loru eni moju ti awon ogoro eyan nfo mi je gba tekun tekun tan ni mo pari on le mi oluwa ni kin gba tori pe meta losu ni mo ma ngba ni odun so oju meta ni ma to fi gba bayi so on lo akori program ti ma se ni ilu Eko yi lola on na ni mo pe pe eni keni tabi ohun kohun ti o gbudo ku kin ba le dide enikeni tabi ohun kohun ti o gbudo ku kin ba le dide mo koko pa lase na sinu aye 41 ti o le ti ami ti e to le poju ti enikan ninu yin enikeni to nilo ko ku ohun kohun to nilo ko ku ko ba le dide olorun awon baba mi yo gbe mi e lojiji mo ni eni to ran mi ni se yo gbe mi e lojiji kwara anu gba si a message yi o ohun kohun eni keni ti o nilo koku but don't forget program yen je 7 hour 7 prophet ni ilu Eko lola ohun ta ma se le lori ni pe se eni keni ohun kohun to nilo koku ki o ba le dide ohun kohun tabi eni keni to je pe by fire by force o gbudo ku ki dide e ba le ya enikeni to gbudo sa isan
ewure le saisan to ba di lola ta nse yin ni yele lori nti mo nso I ma ye yin dara dara pupo ti oba yen o ba ku raya iba ma ri oluwa ti erodu iba ti o ba ku jesu oluwa ko ni le pada si orile ide baba e sugbon tori pe erodu ku jesu le pada si afi e mo gbagbe olorun ninu eniyan ni jesu sugbon won ni kan gbe erodu jade ki an gbe jesu ku ni lu baba e titi ti erodu to fi mo ku olorun mo pe eniyan le pa yan olorun mo pe eyan le dani loro egbo eyan ara mi ni oluwa god can kill 1000 because of your life ki ogo e ko ba le fara eleki nsi oro ipe o mo to lori oke lana o dun mi bi eyan ara mi te wa ni online te se wa iga lati ri wa mo worry ni onlase ohun ti adua yin ma dale lori ni e tori ki ipe re ko le dide olorun le gbemi eyan mewa olorun le awon kan ku o laye nitori e kirawo re ko ba le tan olorun le pa awon ogoro awon eniyan nitori idide iwo enikeni ohunkohun to le ohunkohun ti o gbudo ku ki idide re ko ba le ya mo fe ko ni afojusun loni enikeni ta o daduo ko ba le de aye to ye ko de awon kan wa won lo seat anti awon kan wa won lo igbeyawo e omo obirin kan pe mi loni mo gbadua fun o de n bu si ekun o de n sokun anti gbaye e e ma binu network yen lo nse bo ti wu sugbon mo mo pe sibe bo ti wu ko ri olorun yo gba akoso omo obirin yen sokun tori pe won ti gbaye e won ti gba mo gbadua fun tan emi oluwa nso mi pe awon kan nilo koku nitori oro aye e nitori pe gbogbo ojo aye erin ajo e gbogbo lokun fun ogun lati nu ogun denu ogun ni lati nu wahala denu wahala lati nu isoro kan denu isoro kan lo ngba mi oluwa nso mi pe awon kan nilo kan ku ko ba le dide jensu ti to fun osama awon kan wa won ti fi emi ara won dije wi pe ti won o ba pa e tabi ti won o ba ku pe ogo re ko ni le fara pe ti won o ba ku pe irawo re o le tan so onilo ko se njo re te se ninu adua tabi ninu awon nkan to o mo se laye awon woli bali kan wa to je pe won fe ki woli kekere ti won fe ko dagba awon akuko gagara kan wa ti won fe ki akuko kekere ti won fe kan ko so to o ba mura won da oduo ah mama pe ke kori kori yo dara fun yin o iya mi god bless you e ku akure o olorun yo gbe ipe ipe yin tin fun loke koni jabo iya kori kori god bless you ma awon ti mo so fun ni pe awon kan duo ti o won fi emi ara won di wi pe ti won o ba jabo pe ko si ona fun e ah oga to nbere bi ti mo bo mo ti wa nlo eko bayi to ba wo mi bayi dada wa mo pe mo kan sare lo power o si wa ni ogombo ni ajani sugbon mo se nbo ibayi o ma ri mi ni ilu ikeja lola ibe ni pade yen ti ma waye mo fi ara e si abe igbekun esin kankan o boda olayiwola akimbu olayiwola je ka jo pade awon kan nilo kan ku nitori oro aye e ko gbo e ko ba le dide awon kan nilo ka le won ku oni bi ise ki a ba le create aye ti e na fun e awon kan gbe ile oko pelu esama ile oko ti an gbe yen wa ri mo yi pe iwo lo ni aga ola yen won kan won overthrow e mo e lowo nitori pe o je ntuju o je ntu ninu emi e ri pe mo fe nu gbara mi sile mo da keke awon baba yen fe kini won ni humble man ko se je ninu humble sugbon nigba won wa fe pa mi tan won ni gentleman the humble man di gentleman mo ejo ege agbagbe ti humble yen ege amu humble sugbon pe gentle yen o emi o gentle o kin gentle ka won aje ile wa kan tu get mi lele keji eni kin tu gentle ka won aje ile wa kan tu pa kan tu gogun ti mi pe ibi ti mo de yen na ni ma de duro mo emi o gentle be o olorun ma gentle were o mo ni e ma pe mi ni gentle ma o mi o je gentle boy o mi o mo le o mo so fun an temi so awon kan gudo ku nitori ko le dide awon kan gudo won gudo fi lule won gbudo fi lule fun o ise iranse ade gbera so awon obirin to nfi pe egegun
okunrin to nbi je ran je egegun ti olodun ba dide ogun si won to si ogun ti won o sa lo ni wa o ti ri bi ti pastor ti ta church fun pastor elegbe eni to gbogun ti yan tele to pada wa ra le lowo e eni to ye fun iku eni to ye ka pa ntori e to je po gbudo ku didan so ma fi aye ara esere boda ago meje ni pade yen ma bere la ro la ti o ba fe ri mi one on one tete debe ko foruko sile o ma foruko sile ni tore ro ma npo die nbe ro ma npo die o die ni kin pe so ago meje ni la ro la ni ilu Eko ni bi plot A Obafemi Awolowo way testing grand bus stop ni Agidigbe Ikeja ni ilu Eko ni Pidgeot House yen gangan ile baba Oluwa logbon ti an tin ta moto yen ibe la tin se pade adura yen woli meje wakati meje akori e ni iwo ati woli re but topic ti ma gbe ye wo fodidi osu meta oni se eni to gbudo eni keni tabi onkon ti o gbudo ku kin ba le dide eni keni tabi onkon ti a gbudo ro loye kin ba le dide eni keni tabi onkon ti a gbudo le ku olaye kemi na ba le de bi aye nla otito ni mo so fun e ti amani o ba ku mode kayo ni doke ti estifa city ti o ba siwawo estereo ni daye ko ni le de afin a se bi a se aye kan fun anti awon kan lo nlo aye e a se to ibi kan ibi ogo ibi rawo fun e awon kan ti lo mo e lowo won fi epe lo won mu aworan e kaakiri ile alawo ile awon woli bali ile awon afa won mu kaakiri won lo lodi lori aye e nbe awon kan gbudo jade ni lu fun e ke aba le gba ile fun o ba bibeli mu kin se ipe mo le mo e ri lola ma ka won ogoro ibi fun ninu bibeli jesu oluwa gan won oluwa lo ran angeli si joseph pe e gbe omo yi o e gbe ku o ni bi e gbe lo si egypt ki herod ko ma ba pa ti ba o lo lorun se le ni kan gbe jesu olorun ninu eniyan kan gbe lo si egypt kan ma ba pa eri mo pe awon kan gbudo ku nitori oro e bayi on ti ti herod ku ojo ti herod ku atun fi han fun joseph pada pe nisin o herod ti ku o gbe omo yen se gbe pada wa afi kan wa tan ti le okuro won le jesu oluwa ku ni ilu abinibi e won le jesu oluwa ku ni ilu baba e won le jesu oluwa won le kuro ni ibi ayo ti won bi si iwo na ori bi to gun le ode bayi ogun le ode le ile okunrin ti o ye ko fe ogun le ode ile obirin ti o ye ko fe ibi eleyi to wa ye ko wa awon eni oto lo nlo mo e lowo nitori kini nitori pe awon kan wa ni di oro e awon kan ti fi emi ara won ji pe won ni gba fun e o ma lagbara nilu Eko yi lola se a ni agbara pupo a koja ogbon ori ati mo oye eniyan awon kan lo aye to ye ko lo o n fomije gbe kiri o ye ki won ma ke oni sugbon tori epe tan fi le ojade ko laye e bo se pe na fi le oku nbe a fi ase adua a fi da opada si aye e awon bi kan wa tan ti gba lowo e won gbo omo lo lowo awon elomiran awon yen ripo de ojo to tan ba ku ko to le ni omo pada laye ohun ko to gbudo ku ohun ko ti a gbudo ro loye tabi enikeni to gbudo ku fun didi e awon adua ilo mo mo gbo lenu mi fo didi osu meta ninu awon eka ijo wa gbogbo ohun lo ma gbo lenu mi nu woli meje wa gbo lenu mi lu ado ekiti wa gbo lenu mi lori oke wa gbo lenu mi lu Eko lola alagbara pupo ma fe ko ma dara po mo mi ninu emi gidi gan enikeni eyan keyan to gbudo ku ntori e ko le dide to ba di lola tin ba nsi yin ni awon iye kan wa mo pe enikan gbudo ku nitori e enikan gbudo ku ntori ki wo ba le dide ti o ba pa won o pa e to ba gbogun ti won o gbogun ti o Herod gbogun ti Jesu kirawo Jesu mo ba tan Herod gbogun ti Jesu lati pa Jesu sugbon Olorun gbese e Olorun ja fun Olorun na fe gbe o nija Olorun na fe gbesan re lara awon adani loro ti won da oloro awon ni o bo se iya e lo wa ndi oro e bo se baba e bo se egbon e bo se aburo e enikeni ti abi ninu obirin tabi ti afabe gbe jade to ba wi pe won o ni gba se korile ede America yen so ki Canada yen so
ki London yen se korile de Nigeria so iru alagbara eniyan be o ma fi aye le lojiji ni o ase ni ki nse pe mo da laba inira to n gbe yen ti poju anti ohun ko to ba fe ne lati gbadua yen ni ma fe ko fi gba ni oso yi ko to di pe o pade olorun awon baba mi ninu ipade alagbara to ma waye ni ilu Eko lola o ma alagbara pupo o kosi kosa anu ni o ma pe agbura eni pe ojo kosi anu la ma fi arin osu meta ise se be ni mo gbagbe iwo ati woli re ni Leko sugba awon ese oro fun odidi bi osu meta e ma binu fun network to lo yen joba mi share message yen share ipada ki awon eyan won yen kan le mo share message yen ka awon eyan le mo pe ati tun pada de network lori be e mo wi a wa lori bridge kan ni so to ba ti wa lori bridge ni lu wa ni bi tabi bi to mi wa die o sese ko mo ki network yen ko sa lo die loruko Jesu Oluwa o ma dara fun e mo ti mo bo so ni wi pe ohun ko ti o ni lo koku jo gbogbo yin te nwo mi lowo lowo yi ba mi share message yi ba mi share lori wall e titi ta fi reach awon eyan to wa nilu Eko to a ti reach awon ore re kan be ba mi se be bo se nse be olorun aba mi ran e lowo I need your direct number for transfer and your account iyan joro die o adara fun o direct number yen mi o ni direct number na ju ele ti mo ni oboda adara fun yen pastor Samuel Oluwa Segun baba se baba Port Harcourt ni yen adara fun yen o number mi na lo wa lowo yen o loruko Jesu Oluwa e ora anu gbasa ohun ti mo to po ni pe ohun ko ohun to ni lo ko ku ohun ko ohun to ni lo ko jade ku laye tira wore fi ma tan dandan ni lodun yi won ma fi aye le fun e iwo de ma ri ona lo ni odun yi ba mi share message yen ka to lo gbadua ipade adua to ma waye ni lu ola ni mo soro nipa e fun e ohun ko ohun tabi enikeni ti o gbudo ku ki o ba le dide ki ra wore ba le tan ba mi invite awon ore to ba mo pe wa nlu Eko ti o ba le denu program yen fifo to eran omo iya e tabi e ore tabi afesone tabi oko e kan bo mu wa be kan wa bo gbadua si leyin e ka won na fun ara won kan bo ri woli nipase igbe aye e mo se mo wi pe dandan ni oro re ma di ayo ni jeta ti mo ntumo awon isoro die die ti awon eyan mi ndoju ko ti mo nsise woli fun yin ti e ba mo ye eri ti mo ti sare gbo ko to pe 24 hours o eru olorun ba mi iyen je ki ma so fun yin pe olorun yi wa laaye sibe ko yi pada agbara e wa laaye sibe olorun yen ma nsegun fun awon alai lagbara iwo lo tuku toluwa yen to fe gbe neja odo re lo tun fe gba koja o ipade yen ma waye ni plot A oba Femi Awolowo we agidigbi keja ni Tessin Grand Bus Stop ona to lo ShopRite yen to ba ti de bi ShopRite so fun pe Oluwa lo gbo building lo nlo ko to de ikeja shopping mall ikeja shopping mall ko to bi gba to nlo si under bridge ikeja under bridge wa ti ri Tessin Grand Bus Stop wa ti ri nbe so rora ya sibe pe inu be yen lati nse ago meje laaro la lo ma bere a de ma pari e si ago meje osan leyin e ni counseling ma wa bere awa iwoli olorun ma joko ni kaluku yin ibi ti number re ba mu bo si wa ma ri awon eni ipe olorun o tumo si pe one on one counseling o ma wa ni ilu Eko ni ola so fun ore tabi egbon tabi batan re wi pe o ti ma nwo woli kan online ele ki n se oro esin muslim ma n wa be yen o christian ma n wa be anglican wa be baptist n wa be cac n wa be so mi o wa fun eya kan awusa n wa be ni ibo n wa be yoruba n wa be
so mi ni eya kan to ba za ti je eniyan to si gbagbo pe olorun lo da o pe ogun re ko ju olorun lo gbianju yoju sinu ipade adua yen so ko ni se pelu ede e although you might not understand Yoruba language but I know that I have sound interpreter that they can interpret for you in that program. So I want you to be my guest in that program tomorrow morning, 7 hours, seven prophets. It's going to be a powerful program, and you will have time to see your prophet, one-on-one counseling, you and your prophet, tomorrow morning. And the topic, whatsoever, anybody, ti o nilo ki Oluwa ko pa nitori oro aye e mo si mo pe dandan ni Olorun yo be won nise so o tumo ti wi pe Olorun orun ma saanu fun e lola Olorun orun ma gbe o ni ja nbe mo si mo pe yo gbe o nja na loni so mo nreti enu ipade alagbara yen plus e oba Femi Awolowo we testing grand bus stop ni Agidigbi Ikeja ni ilu Eko ibe lo ti ma waye bo ti nwo mi mo ti wa nlu Eko lowo bayi be ni alagbara nilu ilola pelu awon eni ipe olorun gbogbo ti ajo mo nse ipade adua yen lekan si ka to lo gba adua ti a fe gba plot a oba Femi Awolowo we testing grand bus stop Agidigbi Ikeja nilu Eko ibe ni ipade yen ti ma waye laaro la eni keni tabi ohun ko ti o ye ki o ku kin ba le ri aye gbe kin ba le dide o ni akori iwo ati woli re won na ni ma da sise le lori nilu Eko ko do osu meta laarin osu meta yi dandan ni ogudo bo ogudo de ominira eni to nlo aga ola e eni to nlo aye e eni to nlo igbeyawo e eni to nlo aye omo e eni to nlo ogo oko e eni to nlo ogo iwo fun ara e to nilo pe ko jade ko laye fun e ki irawo re ba le tan emi mimo ma pa won lojiji ni laisi anu olorun ti o pa farao ti o na ni nkankan Olorun ti o pa gbogbo awon akobi ni Jibiti ti o na ni nkankan ta ni Olorun yo le kolu Olorun ti o pa Herodu lai saanu e be na lo se fe se lola o fe se idajo olori ogun to ni o fe gbesan kikoru lara awon to nfi aye ni olara o fe gbe o nija koja ipa ati agbara re o fe gbe o nija koja ogbon ori e o fe gbe o nija koja imo re lekan si ba mi share message yi gbogbo eyin oju to tun wo mi mo se nsoro yen ti o ba gbagbo ninu oyin to ba mi share message yen je ko kan awon kan lara je o kan won lara o de ni ore ofe lati pe awon eniyan re se wa sinu ipade adura yen boya inu e ma ndun si mi tabi ohun to ma ngbo yi o ma je ohun itunu fun e so fun awon ore ti ireti ti pin fun to je pe wo lo n fowo ranse si won nigba gbogbo to ye ka won na mo bo ara won sugbon ta o le bo ara won ayo mi lo je tin ba ti ri eyin ti olorun lo mi fun mo wa ni bi kan nilu ado ekiti okunrin kan jade wa ba mi lo bo mi lowo o ni sir you resemble one of my prophet mo ni oga from where he said from Canada mo de lo gbagbe bo je so yin bo eyen o ni okay all the way from Canada mo ni oga but I don't know you he said I'm your online members you pray and I came to that prayer point and I see the hand of God in my life moni oga ibe yen lo tutu kede ipe mi o tun fe so be di so jimo mi lowo olorun yen lagbara pupo be ni eni ti o le wa le ti o niwe latojo to ti pe ona si o gba iwe e o lo wa o wa le ni moni bo e beere mi olorun atijo ni pe mu ni emi ati e si jo pade Olorun yen lagbara ju be lo ola ma to yin Olorun nilu Keja omo mi tan ro ipe ko le bi omo mo be ni ti arugbo ojo ti o ba mi gbe omo birin lanti fun lola iwo na wa Olorun iwa aye ni Olorun iwa o setan lati da Olorun o setan lati bi aye ewo ni inu ipade adua yen lola yo lagbara pupo mo ti fe lo gbadua ta fe gba sugbon ko address yen sile dada fun direction anybody to buy invite to nbo nu program yen so fun wi pe ko an ma foruko sile ni ko tete debe ko foruko sile to ba ye pe o fe ri awon woli olorun one on one wa ni ko foruko sile ma so fun pe ko kan mu photo re dani life foruko sile so ni mo se repeat oro yen dada so fun pe
ko bere awon to ma npi oruko sile ati ri awon ushers so nko so pe this first time boya oran ibikibi to lewu ko ti ran wa to tin bo so fun won pe kon bere awon usher awon ati ri awon ushers lori sirisi so ma nwo aso pe ko bere lowo won pe ohun fe fi oruko sile ibi ti pade en ti ma waye lekan sise ni plot A oba femi awolowo we testing grand bus stop agidigbe ikeja ni pigot house yen gangan ni le baba oluwa logbon ti o wa ni roundabout ni bi ti won gbe ere baba awolowo si yen gangan legbe bayi ati ri glass house yen ere tutun ti governor Akinwumi Ambode se se yen eyo ibi ere tutun yen ohun lo egbe gangan ni won ati ri wa nbe ninu glass house yen ni sale ninu warehouse nla ti o wa nbe ibe ni pade adua yen ibe lo ti ma waye mo mo wi pe orun anu de ma sikun o gbeyanju ko yoju sinu ipade adua yen ba mi tu share message yi bi o se nse be irawo re ma buyo wa de ra anu gba ori e ko ni gba bode mo lo ma ra anu gba mo lori e ko ni gba bode e gba do akoko yi oluwa kan gbesan mi na ki aye le mo pe mo wa laye mo fe ko te adua yen ranse si mi bi mo se nso kin le mo pe o understand o ti mu nso oluwa gbesan mi kaye le mo pe emi na wa laye gbogbo yin tan wo mi eni mo fe ko te prayer request yen ranse si mi o ko te bayi te sori wall wi ke ma wo bayi mo fe ani mo fe ko mo se nkan bi igba to nwo mi yo dara fun network yen lo fa o mo ni to ba ti nwo mi ma gbe ara emi tan dara oluwa gbesan mi ki aye mo pe mi na wa laye oluwa gbesan mi ki aye mo pe mo wa laye anti kemi I will let you know the time that I'm coming to US very soon it's very soon I'm being US 2015 2014 2000 and I think 2016 so on a look up so but very soon you will see me in US so bo ri mi ni US wa ba mi pa e wa ba mi in Canada so US si Canada ko jina but wo laarin e o se se kinsare ya US mara very soon to ba ti ko osu kan gbogbo yin lo ma ti gbo e ti ma gbo nipa e but e ma je ka fi yen dira wa lowo e ja gbadua oluwa gbesan mi ki aye na mo pe mo wa laye sori adua yen gbogbo agbara ni ko fi gba oluwa gbesan mi na ki aye mo pe mo wa laye oluwa gbesan mi ki aye mo pe mo wa laye wa pe oruko jesu yen pelu ikanra okan wa pe pelu ibinu nla oluwa gbesan mi ki aye mo pe mo wa laye oluwa gbesan mi emi awon woli gbesan mi ki aye mo wi pe emi na wa laye eni ogbo igba ni egbesan mi ki aye le mo pe mo wa ni aye ikanra lo ma fi gbadua mo fo olohun ba be o ejo egba oluwa gbesan mi ki aye le mo pe mo wa laye se oluwa gbesan mi se oluwa gbesan mi ki aye le mo pe mo wa laye oluwa gbesan mi ki awon eniyan le mo pe mo yin exist oluwa gbesan mi ki aye le mo pe mo wa laye emi awon woli egbesan mi ki aye le mo wi pe emi na hi wa laye ise eni to ye fun iku nitori mi egbesan mi e pa fun mi eni to ye fun aisan nitori mi oluwa gbesan mi ki aye le mo pe mo wa laye mo gbadua yen gbadada oluwa gbesan mi ki aye le mo pe mo wa laye gbesan mi ki aye le mo pe mo wa laye emi memo egbesan mi ki aye le mo pe mo wa laye oba angeli ati eniyan egbesan mi ki okunrin le mo pe mo wa laye kawon obinrin le mo pe mo wa laye oluwa gbesan mi emi memo gbesan mi na lara obinrin ka lara okunrin ka to je odaju eniyan to ndamu mi to ndamu irawo atogo mi luwa kan le mo pe mi na wa laye kin ba le sin o kemi na ba le wulo fun ogo e luwa gbesan mi alagbara iseli egbesan mi
oba awon oba o egbesan mi oluwa awon oluwa egbesan mi ki aye le mo wi pe mo wa laye oluwa gbesan mi oba awon oba o egbesan mi ki aye le mo pe mo wa laye emi mi mo gbesan mi oba awon oba egbesan mi olorun gbo adua loruko jesu kristi oluwa wa e o gbadua yen to e o gba jo invite eyan share message yi ma ma da je ore ofe yi nikan ma to biju lati ma polongo irere ma je ko je pe iwo nikan lo ma benefit ninu ohun yi nikan ma je ko je be iwo na ma benefit ninu e daddy you are a teacher my mentor my guardian agent iyen to lagbara o awon oruko te fun mi yen po de o olorun lo ni ore ofe lowo o e se o god bless you e poruko jesu oluwa gbesan mi se ki aye le mo pin mo wa laye gbesan mi lara awon to nfi aye damu mi lara awon to nfogo damu mi oluwa gbesan mi emi awon woli e gbesan mi oba awon oba o e gbesan mi lara awon to nfi ogo ati rawo mi damu mi mo de ni ko te adua yen ranse kin ri eni o mo ni ko te ranse kin mo wi pe o wa pelu mi ni online se oluwa gbesan mi ki aye mo pe mo wa laye oluwa gbesan mi bi o ti gbesan awon mo israeli ni ara awon akobi ni jibiti oluwa gbesan mi ki aye le mo wi pe mo wa laye oluwa gbesan mi ki idile baba mi le mo pe mo wa laye ki ti oluwa ba gbesan ni ile oko yen afaimo ko mo fi be pa itan keyin o ko won so pa mo de ti lo ile oko ri o aimo ye obirin to so pe ohun ti lo ile oko ri a mo de ti lo ile oko ri o omo 50 years ohun pa itan pe ohun ti lo ile oko ri se raye bayi won ri omo 40 years na to n pa itan pe mo de ti mari ri o ngba to tete gbadua ko oluwa gbesan igba to wa botan lo wa ditan mo lowo igba to botan lo wa di abamo fun e ko mo ba di abamo ko mo to ba e bo ni age of 40 ti o ba igbadua ati ma restore e pada e tete paro nibi ti e wa gbadua yi ninu emi koja bi bo se ngba oluwa gbesan mi le oko mi gbesan mi le baba mi ki aye le mo pe mo wa laye enikeni to ba ye fun ikun be fi ku be wo enikeni to ba ye fun aisan be fa aisan be wo enikeni to ba ye fun inira nbe fi inira be wo enikeni to ba ye fun kan gbe lo si court enikeni to ba ye kan gbe lo si ewon oluwa gbesan mi mo fe sin o mo fe wulo fun o oluwa gbesan mi arugbo ojo e gbesan mi ki aye le mo pe mo wa laye ile baba mi gbesan igbe esan enikeni mo ke o oluwa gbesan mi se ki aye le mo pe mo wa laye oluwa gbesan mi nile baba mi gbesan mi nile ya gbesan mi nibi ti mo ti fe yawo oluwa gbesan mi nibi ti mo ti ni oko oluwa gbesan mi ta lo nfi ogo damu mi ta lo nfi aye damu mi ta lo nfi rawo mi damu mi oluwa gbesan mi adua re yo to anti mi gbadua yen ko ma ba peju fun e gba oluwa gbesan mi arugbo ojo gbesan mi oba awon ba gbesan mi emi mi mo gbesan mi ko ma ba peju fun mi ko ma ba peju fun mi oluwa gbesan mi mo fe sin o mo fe wulo fun ogo re mo fe wulo fun ogo e mo fe wulo fun ogo re oluwa gbesan mi bo adua jesus oluwa wa o dara ko gbadua o dara awon kan send message si mi ni ojo thursday won daddy won ni ona te gba minister si awon eyan online lojo yen won lo lagbara won lo ye ke ma se be fun online gan o mo ni iyen nikan ko ti ba n ko yin bi won tin pa tin ba fun yin jeleja woli mo n ko yin be yan sin peja ni o ye ke ina le mo bo se n peja ti adura re ba gba loni ojo ti o ba si woli ile to de madura gba ogun yen le gbe olo iran nikan tan fi n ko yin mara loni ogun ni ki gugu se pe mo ni ko da kan riran si o ki n se be aimo ye ni tan le tan riran si to je pe ogun ise ninu aye e elese ti o ni jesu tan riran si iran yen bo lo se ma ti ogun tolorun ba fi ipe pon le pon wa le
ti eleje yen ri yanu o tun ma pada sinu ogun yen pada be ni otito oro lo ngo yi bo to ba mo olorun iwo ga le wa sodo olorun fun ara e pelu igboya wa si le gbadua si olorun fun ara olorun a de da e lohun olorun o jina sibi to wa iwo lo jina so olorun olorun wa nto si e e gbadua yen gba keta oluwa gbesan mi ki aye le mo pe mo wa laye opolopo ngbe lu oyinbo bi eni gbe oko opolopo wa nlu oyinbo awon to wa Nigeria san julo iwo ko awon kan lo bo olo awon kan lo monitor aye e debe sugbon to ba pe olohun to luwa ba dide to gbese wa ri pe ilu yen I ma dara fun e to je pe iwo na wa I gbe nkan rere se nbe otito ni mo so fun e ilu oyinbo ni toto a so pe ko isi awon kan gbe be won je eyan awon to bo lowo ogun awon ti a segun fun ti a segun ile fun ti a se ogun irin ajo fun e ogun irin ajo ma se fun e ogun ile ma se fun e mo pa lase malimo sindali kapailia ogun ile ma se fun e ogun irin ajo ma se fun e ogun ajumo barin yo se fun e mo ni ogun won yo se fun o ogun awon to ran lowo yo se fun e ogun awon to fun lowo awon to gba sile awon to introduce okunrin si ore to gbo oko mo e lowo ore to gba aya mo e lowo boluwa tin be ti emi e wa wa segun won loni awon eniyan to je pe iwo lo mu won lo bi ise ti won overthrow e beyond the overthrow ni ka pe won wa iwo to debe o wa di alaimo se won wa gba ijoba ibe mo e lowo mo so bi woli iwo ma bori won lo ko baba ma te mo lo ma bori won e pariwo ni bi ti e wa ko le luwa gbesan mi ko to peju a oluwa gbesan mi ni le baba mi gbesan mi nle iya mi gbesan mi nu ilu mi gbesan mi a ko to peju kin ba le bi omo laye e ikan ni mo so fun eyan pe ma gbe omo woli ka gbejo ni keja lola bi ya olomo ti e ti le wa si keja oko e ma yoju sibe lola ayo lale soto ma kan yo iseju de soto an ba mi yin olohun mo so fun ni bi osu meta seyin mo ni ko ma ti so testimony e tan mo ni mo fe kan bi omo yen tan ka to se wa soro lori ohun to luwa se fun lori omo yen but olorun baba mi ti se o ti ba mi gbe iku mi ni isegun lori e mo fe ko na gbadua ko ma ba peju fun e oluwa gbesan mi ah olu gbesan mi kin ba kaye ba le mo pe mo wa laye kan ba le mo pe mo ni oluwa oluwa gbesan mi emni awon woli e gbesan mi ninu ise iranse yi oluwa gbesan mi awon to nfi pe damu mi awon to nfi gbe yawo damu mi awon to nfi ayo damu mi awon to ndamu mi ninu ipe awon to ndamu mi ninu gbe yawo oluwa dide fun esan arugbu ojo o e dide fun esan la oba angeli ati eniyan e gbesan mi ni kankan oluwa awon oluwa o e gbesan mi e jo e gbadua yi sama eyin ara mi ni oluwa e gbadua yi tokan oluwa gbesan mi ni kiakia ni kiakia la koko to ye mi oluwa gbesan mi bo se n dara po mo wa yen ma se a message yi o awon kan lo se a e to fi riwo bo se n se be wa ra anu gba irawo re ma tan bi o se n se a message yen awon kan lo invite e iwo na invite awon kan oluwa gbesan mi ko to peju ki ota to gan mi oluwa gbesan mi emi mi mo gbesan mi jo gbadua yen o oluwa gbesan mi mo ti fe pari niyan fe lo gbadua fun e oluwa gbesan mi ko to peju fun mi ko to peju fun mi oluwa gbesan mi eni to ye fun iku e fi ku be wo eni to ye fun aise faisan be wo eni to ye kan ran lo ewon ran lo ewon eni to ye ko ya were danu oluwa e ohun ko ohun e fi gbesan mi e fi siwin e fi gbesan mi lara won e fi ku ojije bi gbesan mi e fi dadu e fi gbesan mi e fi sakleta e fi gbesan mi lara won to ndamu mi lara won to lo to ye kin lo anti ma ja lo boda yen gboko to pada sodo e eh tan ba lo tan lo original aye to ba ku fake a je pe ti e ba o ko tete gbadua ko tete kesi olohun
to ba tete eh laye ode oni tan ba ti ja mo lowo paka o lo niyan o o lo agba ba lo debi tan lo koja half won a wa da pada fun o wa wa je to mo gbadua si wa to je mo gbadua kiri won a to so pe eh odo re to tu pada si lo to je oni problem be o ti fori ko ko to mo bo lodo re tete gbadua boda iyawo gidi to ri pe yen na ti won fi etan tan fi gba lo mo lowo yen o se tete gbadua kan ma bo so di apere aja setan ko to se pada sodo re mo je o ko isa ibi tan ko to se mo bo lodo re ko mo ba tun mo ru kiri e pe oruko Jesu oluwa ko mo ba peju fun mi kin ba le sin o ni akoko to ye mi oluwa gbesan mi oluwa dide ni kia kia oba angeli ati eniyan e gbesan mi loni oluwa won oluwa e san mi ni kegba e gbesan mi koja agbara mi e gbesan mi koja ipa mi e gbesan mi ni gbogbo ona oba won oba o e gbesan mi ninu ise iranse mi e gbesan mi gbo awon to fi ise oluwa sun mi ni sise gbo awon to fi ise oluwa so mi di alaimo nse oluwa gbesan mi bo se aje lo fe so mi di alaimo nse ninu ise yi oluwa gbesan mi lara won bo se mere lo fe so mi di alaimo nse oluwa gbesan mi lara won bo se omo ijo lo fe so mi di alaimo nse ninu ise yi oluwa gbesan mi bo ti e se aya gan ni bo se oko mi lo fe so mi di alaimo nse oluwa gbesan mi loruko jesu olugbala oluwa gbesan mi oba awon oba o e gbesan mi oluwa awon oluwa o e gbesan mi oba angeli ati eniyan e gbesan mi loruko jesu e gbesan mi oba awon oba o e gbesan mi olorun gbo adua loruko jesu kristi oluwa wa mo ma ba e soro pada lori program ni 8 o'clock ni ale 8 o'clock ko pade mi ni online but o le jori page ori page wa o possible ko je pe be lati ma gbe o so to ba si ni page wa tele lo search fun baye at prophet sam olu alo gbogbo eyan lo ma fun ni space o prophet wa ko full wa fun ni space sam s a m space olu alo wa fun ni space wa ti ri ati gbe jade like e ko de follow e so possible ko je pe ibe lati ma gbe so to ba se ndara po mo wa bayi lo like page yen at prophet sam olu alo lo like e ko de follow wa so possible ko je pe ibe ni a ma lo fun program yen ni ale ni ago mejo tori pe ohun la ma lo ni ola fun program ta fe se ohun la ma lo gbadua yen nigba kan si kin to lo soro ase sinu aye e poruko Jesu Oluwa gbesan mi eni ogbo igba ni e gbesan mi e o ti o to ge Oluwa gbesan mi a emi mi mo gbesan mi ko ma ba peju fun mi ki aye ma ba bere pe Olorun mi da a Oluwa jo gbesan mi arugbo ojo e gbesan mi oba angeli ati eyan e gbesan mi Oluwa awon Oluwa e gbesan mi oba awon oba e gbesan mi Olorun awon orun o e gbesan mi Oluwa awon Oluwa e gbesan mi bo adua Jesu Oluwa wa e jo gbogbo eyan omo wo ni ti e wa online ti e mo page wa yen mo fe ke ba mi ko ase bi comment ki awon ti won o mo kan le copy e kan le lo fi like page wa kan le follow e tori ohun ni mo ma lo ni ale ni oni e yo page yen la ma lo lale ohun la de ma lo fun live program wa laaro la gbogbo eyin ara wa ti e wa ni Finland patapata lo si eka ijo wa ti o wa ni orile de Finland lola wa ri wa wo na live and direct nibe ni ola ni Finland so to ba wa ni Finland to ngbe Finland branch wa o wa ni Finland loruko Jesu Oluwa yo dara fun e so gbogbo eyin ara mi ti e mo nipa page wa ba mi gbianju ko ba mi lo ko ba mi ko ba mi ko page yen sibe ki awon eyan kan le ba wa kan lo like e kan de le follow wa so to ba wa ni Finland ejo wa o ti wa ni ilu Finland be ni so oni ore ofe lati ma dara pun mo wa lati ma josin pelu wa bi o tin se be o ma dara fun e so enikan tin ba mi ko be ba se ko yen at
prophet Sam Olu Alo on lo ara lo fi search wa ko follow wa ko de like so gbogbo igba ta ba tin wa online wa ma gba notification lori e so ibi ta ma lo ni ale ni niyan ni 8 o'clock a fe gbadua se lori esan yen ko to di aro la ma de tun so nipa program yi so awon to ba fe invite wa si program yen so fun pe plot A Baba Femi Awolowo we testing grand bus stop ni agidigbe ikeja ni ilu Eko laro la 7 hours 7 prophet o ma ni agbara pupo pupo so gbogbo en te ba wa ni aja area eka ijo wa ti o je power house o ti wa ni aja ogombo ni ilu Eko ba kan na be ni eka ijo wa ba kan na o wa ni ilu Ikotun ni Eko ba kan na so awa nbe atu wa ni ilu Ikeja loruko Jesu Oluwa yo dara fun e je ki ami ti e je ko fe le di network lowo ko sand ju telomi lo oruko Jesu ni oruko Jesu ni agbara ije Jesu oro jade ase tele olori ogun aye lodun afun ni isegun lori e mo ni loruko baba o ma ti emi mimo eni to je olori ogun fun eyan lo ko baba o ma ti emo mo la fun ni isegun lori e odaju obinrin odaju okunrin yen se lori aye e loruko Jesu olugbala mo la fun ni isegun lori e eni to ndamu e eni tin da oloro eni to nfogun ja o eni to nfiji ja o mo so bi woli olodumare loni loruko baba o ma ti emi mimo ogun orun adede ogun si alagbara odaju eni odaju okunrin odaju obinrin to ni lo ko ku ko ba le dide emi mimo ko ba mi gbe pa fun olojiji mo ni odaju okunrin odaju obinrin to ni lo ko ku ko ba le dide eni ogbo igbani yo ba mi gbe pa fun olojiji odaju okunrin odaju obinrin nile baba e nile iya re to ni lo ko jade laye boluwa tin be ti emi e wa yo fi aye le lojiji eni to nfiji ja o loruko Jesu Oluwa yo ra monu iji eni to nfogun ja o lo ko baba ma ti emi mimo emi re ma so danu lojiji eni to lohun o ne gba ko laluyo yen loruko Jesu Oluwa emi mimo ma gbemi e iwo ma ra anu gba ori e ko ni gba bode ijaye ko ni bori e okuku ko ni ri omu o esu ko ni ri omu gbo eyin omo woli te gbagbo ninu ipeye patapata ke lo ra anu gba ori yin o ni gba bode e o de ri owo Oluwa ogo ni fun oruko Oluwa e mo gbagbe plot A Oba Femi Awolowo we testing grand bus stop agidigbe ikeja ni ilu Eko nibi ni aro la lago meje laaro si ago meji losan bakan na 8 p.m. Nigeria time ni ale yi pade mi ni ori page wa ori ori page wa at professor Sam Olu Alo lo follow wa ko like wa nbe wa ri wipe rere ni Oluwa abo ni ojo ifanju titi digba yen ori yin ko ni sun ninu agbara ije thank you God bless you. Ba mi share message ile kan si bo se nlo yen o. Bo se nshare, a o gbo testimony re. Jesus Oluwa wa.